pàdé ohun tí ó jẹ wá. ọwọ́ ẹ̀rọ la bá wọlé láàárọ̀ tòní. lọ́jọ́ 18 oṣù kejì ọdún 2022. ẹ wojú aago yín dáadáa ẹ mọ̀ pọ́mọ yẹn ti jáde yẹn o. ṣe bẹ́ẹ̀ ti mọ̀ pé normally látọjọ́ ajé dọjọ́ Jímọ̀ bá a ṣe máa ń ṣe é nìyẹn láyàjọ́ ọjọ́ òní today in history. ẹni Ọlọ́run là ló lè káyé já. ẹ wo ọjọ́ ajé lónìí o ká ṣe é ní pápápá ká má waste time rárá. Finest Born Radio lórúkọ tèmi. mo ṣe rọ̀ mọ́ ọ agbọ́kọ̀. mo ti jáde finally mo ti gbégbá mi jáde. bàbá mo. ẹ ṣù bìrìbìrì kẹ́ wò mí. ẹni Ọlọ́run là ló lè. iléeṣẹ́ Fresh 105.3 FM nígboro Èkó ń bí ibẹ̀ náà láṣì wà. rọ̀ mọ́ ọ agbọ́kọ̀ lèmi máa jẹ́ kó dògbò. bàbá mo gbọ́kàn lé ọ. mo máa ṣe é lóní jẹ̀lẹ́ńkẹ́ mi ní wọ kíákíá bọ́ọ̀sì rárá. a máa ṣe é lóní slow motion bíi tàwọn arúgbó. a máa ṣe é díẹ̀díẹ̀ a máa dé ọdún 1995. ẹni Ọlọ́run là ló lè káyé já. bá a bá ti bá wọn ṣeré lọ́dún yẹn tán àtún teleport tó di piahun adí 1986. ọkọ̀ lèmi máa jẹ́ kó dògbò. a máa kúrò ń bẹ̀ pápápá dọ́dún 1914. ngbà mo ti dárúkọ 1914 mẹ́yìn àwọn ọmọ gọ́fìmẹ̀ntì àti wò pé 1914 amalgamation of Nigeria irọ́ ni kì í ṣe jọ́ yẹn. no be the same thing rárá. a sì máa ṣeré dọ́dún 1984 náà. tá a bá ti ní gbogbo àwọn ìrìn yẹn káàkiri tán a wá padà sílé a padà sílùú Áfíríkà. mo máa dúró lọ́dún 1918. ó dọ̀wọ́ rẹ̀ Kai. mo ní mo máa dúró lọ́dún 1918 ní ìlú Áfíríkà. a máa rántí ọjọ́ bíi èèyàn takuntakun kan. wọ́n ti láwọn ọmọ ojúlẹ̀ àwọn ọmọ kì í gbọ́ kì í gbà ni. tí n bá dárúkọ ẹni tá a fẹ́ rántí ọjọ́ bí ẹ̀ bóyá a lè sọ bóyá òótọ́ ni àbírò àmọ́. wá ó dọ̀wọ́ rẹ̀ o. ó dọ̀wọ́ rẹ̀ o. Chief Dr. Commander Ebenezer Obey. ká lówó lọ́wọ́ o. ó dọ̀wọ́ rẹ̀ o. ó dọ̀wọ́ rẹ̀ o. ká fi mọ́lẹ̀ mọ́ ó dọ̀wọ́ rẹ̀ o. ó dọ̀wọ́ rẹ̀ o. ẹjọ́ sáìdì ibo lẹ́wà tẹ́ ẹ ti ń gbọ́ mi Ọ̀rẹ́gùn lèmi wá o. gbogbo àwọn ti vi àwọn tí Lẹ́kì Àjà láti lérè tó fi dé Ọbalẹ́ndé CMS. ó dọ̀wọ́ rẹ̀ o. wọn ò pé káàkiri ni wọ́n ti ń gbọ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ń wò lórí Facebook live láti àwọn ìlú tí ò tiẹ̀ sí lẹ́kọ̀ọ́ rárá. ó dọ̀wọ́ rẹ̀ bàbá o. ó dọ̀wọ́ rẹ̀. ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ partner pẹ̀lú wa Facebook náà ẹ lọ́bẹ̀ wo Fresh FM Lagos bó ṣe wà ń bẹ̀ nìyẹn. bàbá ó dọ̀wọ́ rẹ̀ o. ká máa rí ṣe ó dọ̀wọ́ rẹ̀ o. ó dọ̀wọ́ rẹ̀ o. I want to say good morning to you, ladies and gentlemen. Young and old listening to the sound of my voice. My name is Finest Born Radio, and this is another very fantastic edition of This Day in History. I had said it earlier in Yoruba language. I said we are going as far back as 1995, 1986, 1914, the year 1984.
And then we'll be celebrating the birthday of a very, very legendary man in Africa today. So do well to call your neighbor, tell everybody to tell somebody who can tell somebody to tune in now to Fresh 105.3 FM Lagos. Okay, quickly, let's start quickly. Let me start from the year 1995. July 18, 1995, Barack Obama's Dreams from My Father is published. That is to say, this day in the year 1995, the book Dreams from My Father was published, and that was from Barack Obama. On July 18, 1995, Dreams from My Father, A Story of Race and Inheritance, a memoir of by a little known law professor named Barack Obama is published. Obama wrote the book before entering politics. 13 years after it was published, he was elected America's 44th president. Dreams from My Father tells the story of Obama's family. He was born in Hawaii in 1961 to a white mother from Kansas and a black father from Kenya. The book is also, as Obama writes in the introduction, a boy's search for his father, and through that, a search for a workable meaning for his life as a black American. Obama describes his adolescence in Hawaii, where he was raised by his white grandparents, with post-college years as a community organizer in Chicago, and a visit he made to Kenya as a young man to meet his African relatives following the 1982 death of his father, who he had seen only once after his parents divorced when he was just 2 years old. Excuse, ẹ jẹ́ n sáré sọ Yorùbá pápápá kó tó di pé ẹ wò pé àṣẹ bàbá yóò gbọ́ Yorùbá àtọ́ ni. Ẹni Ọlọ́run là ló lè káyé já. Mo ní lọ́dún 1995, ìyẹn láyàjọ́ ọjọ́ tòní lọ́dún 1995. Nítorí Barack Obama ṣe bẹ́ẹ̀ mọ́ tẹ́lẹ̀ ààrẹ àná lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni. Ó ní láyàjọ́ ọjọ́ tòní lọ́dún 1995 ló kọ ìwé kan jáde tí wọ́n ń pè ní Dreams from My Father. Ẹni Ọlọ́run. Inú ìwé ni arákùnrin ti kọ ìtàn bí òun ṣe rin ìrìn àjò òun láti kékeré. Ẹ mọ̀ pé òun ti bàbá ẹ̀ ọmọ Kenya ní ilẹ̀ Áfíríkà ń bí, ìyá ẹ̀ ọmọ Hawaii àbí ọmọ Amẹ́ríkà ní tó wá bí sí ìlú Hawaii. Àbí President Obama àbí lọ́dún 1961. Ó wá kọ̀wé ìjáde lọ́dún 1995. Ọdún mẹ́tàlá lẹ́yìn tó kọ̀wé ìjáde ló di ààrẹ orílẹ̀-èdè ìlú Amẹ́ríkà. Ẹni Ọlọ́run là ló lè káyé já, nítorí rẹ̀ mo ṣe rọ̀. Nínú ìbẹ̀rẹ̀ ìwé yẹn ló ti ṣàlàyé bóun ṣe gbé ìgbé ayé tòun láti kékeré nígbà tó ti ń gbé pẹ̀lú àwọn ìyá àwọn òbí ìyá ẹ̀ yẹn ní ìlú Hawaii títí tí wọ́n fi wá sí Chicago. Irú àwọn ayé tóun gbé kó tó di pé òun tún wá sí Kenya ní ọdún 1982 lẹ́yìn tí bàbá ẹ̀ kú. Àkọ́kọ́ lè ní májèkó tó kọ́ bàbá mo kọ́kàn lé ọ. Mo rọ́wọ́ àwọn tèmi tán wà lórí Facebook wọ́n ṣe ń lù mí lọ́gọ ẹnu, wàláhì kò ní bàjẹ́ fún yín o. Adékúnlé Oyèlára kan tiẹ̀ ní bóun ṣe ń wò lórí Facebook náà lòun gbọ́ lórí rédíò. Bàbá bátìrì yín ò ní jó, owó dátà yín ò ní tán. Mo ti fòfẹ̀ rẹ̀ kúrò ń bẹ̀, mo ti lọ sọ́dún 1986. Ó dọ̀wọ́ rẹ̀ Ẹ ṣáà máa gbálẹ̀ ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yẹn o. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn. Ẹni bá rí Grace inú ọgbà àti àná bíbá bó ṣe ń nulẹ̀ tó ń gbálẹ̀ tó ń ṣe gbé ẹ ti mọ̀ pé ìmọ́tótó òun ló lè ṣẹ́gun àrùn gbogbo. In the year 1986, July 18,
The video of the Titanic wreckage was released. On July 18, 1986, a new close-up videotapes of the sunken ocean liner Titanic was released to the public, taken on the first manned expedition to the wreck. The videotapes are stunning in their clarity and detail, showing one of the ship's majestic grand staircases and the coral covered chandelier swinging slowly in the ocean current. At the time of its launch, the RMS Titanic was the largest ocean liner ever built, measuring nearly 900 feet long and 150 feet from its waterline to its highest beam. It was considered unsinkable owing both to its vast size and its special construction. On its maiden voyage, the Titanic carried more than 2,200 people, including several of the world's most rich and famous. Its collision with an iceberg and a subsequent sinking in the high seawater of the North Atlantic resulted in the death of some 1,500 people, many of whom could have been saved if the ship had carried a sufficient number of lifeboats. Kì í ṣe fíìmù mò ń sọ o, torí mo yẹn ń sọ̀rọ̀ Titanic yà wọ́n yá ti rántí ní fa wẹ̀rẹ́ fa ẹ̀wà lé pátápátá. Mi ò sọ̀rọ̀ Celine Dion, mi ò sọ ti Jack tẹ́ ẹ wò lórí tẹlifíṣàn. À ń sọ̀rọ̀ pé láyàjọ́ ọjọ́ tòní lọ́dún 1986. Nígbà tí àwọn èèyàn ti lọ sísàlẹ̀ odò tí wọ́n lọ wá Titanic tí wọ́n wá ọkọ̀ yìí tí wọ́n wá jáde, wọ́n gbé kámẹ́rà lọ bẹ̀, wọ́n lọ yà dáadáa, wọ́n wá ń fi hàn wá pé ẹ wo bó ṣe rí rè ńgbà náà. Wọ́n ní nígbà tí ọkọ̀ yìí tó jáde ní tuntun nẹ́nẹ́ bí ọ̀ṣàrà ọkọ̀ ńgbà tó jáde, wọ́n ní ogun gidi bẹ́ẹ̀ ló ga láti ilẹ̀. Ṣèbí rírò ń tènìyàn ṣíṣe ń tolúwa. Nígbà tí wọ́n ti ṣe ọkọ̀ yìí tí wọ́n ní kò sí nǹkan yẹ kí nìkan ò lè yẹ eléyìí ò lè rì rárá. Wọ́n ní kò sí nǹkan tó lè jó rì. Àmọ́ ọkọ̀ yìí tó gbé èèyàn 2,200 ìyẹn nígbà àkọ́kọ́ tó máa rìn lórí omi. Nígbà tó dágbére méjì omi ìyẹn ní Northern Atlantic. Wọ́n ló kọlu yìnyín iceberg. Àṣomi gan lè ba nǹkan jẹ́ báyìí. Omi fa páànù ya. Wálẹ̀ yọjú bẹ́lẹ̀gbẹ́ irọ́ ni. Omi fa páànù Titanic ya láti ẹ̀gbẹ́ ó bẹ́lẹ̀gbẹ́. Èèyàn bíi 1,500 náà ló bá ọkọ̀ náà lọ lọ́dún náà. Kẹ́ẹ̀dẹ̀ máa wá wo kò bá má rí bẹ́ẹ̀ o. Ìfọ̀nàbílà ẹ̀dá tí ó. Àmọ́ wọ́n ní iye lifeboat yẹn àwọn ọkọ̀ kéékèèké tí ó máa ń tẹ̀lé àwọn ọkọ̀ ńlá báyìí tó máa ń bá wọn rìn. Wọ́n ní iye ọkọ̀ tó wà lórí ẹ̀ ní òtó. Ká ló tó ni àwọn èèyàn ò bá bọ́ nínú ìjàmbá ọkọ̀ ojú omi yìí o. Mo tún ti tọ́ kése mo kúrò ń bẹ̀ mo bọ́ sọ́dún 1914 tó jẹ́ ọdún amalgamation Nàìjíríà gangan. Bọ̀ kì í ṣọ̀rọ̀ Nàìjíríà mo fẹ́ sọ. July 18, 1914, Labour activist and singer Joe Hill sentenced to death. Convicted of murder on meager evidence, the singer Wobbly Joe Hill is sentenced to be executed in Utah. A native of Sweden who immigrated to the U.S. in 1879, Joe Hill joined the International Workers of the World (IWW) in 1910. The IWW was an industrial union that rejected the capitalist system and dreamt one day of leading a national workers' revolution. Members of the IWW, known as Wobblies, were especially active in the western United States, where they enjoyed considerable success in organizing mistreated and exploited workers in the mining, logging, and shipping industry. Beginning in 1908, the IWW began encouraging its membership to express their beliefs through song. The IWW
published his Little Red Songbook, otherwise known as the IWW Songs to Fans, The Flames of Discontent. A few years later, the witty and handsome Joe Hill became one of the Wobbly's leading singers and songwriters. Hill composed many of the IWW's best-loved anthems, including The Preachers of the Slave, which introduced the phrase "pie in the sky," and by 1914, Hill was one of the most famous Wobblies in the nation. Ẹni afẹ́sì dání Ọlọ́run ògo ni fún orúkọ rẹ̀ from United Kingdom. Ẹ ti mọ̀ pé àwọn èèyàn ọ̀gá tèmi pátápátá nìyẹn àwọn èèyàn tí ọjà. Ọlọ́run ògo ni fún orúkọ rẹ̀. Kò fi bẹ́ẹ̀ sí táì fún àkókò kí n sáré tún yẹn náà palẹ̀ pápápá. Lọ́dún 1914. Ajàjàngbara àwọn òṣìṣẹ́ kan tí wọ́n ń pè ní Joe Hill òun ni wọ́n dájọ́ ikú fún ní ìlú tí wọ́n ń pè ní Utah. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ kan tí wọ́n ti kóra wọn jọ tí wọ́n ń pè ní IWW International Workers of the World. Àwọn a máa fi orin wọn a máa fi ẹ̀hónú wọn hàn. Tọ́ bá ti dá orin wọn á dá wákà wọn á dá álẹ̀ báyìí. Wọ́n fi ń jẹ́ káwọn èèyàn mọ ibi tí ó kù díẹ̀ sí ni. Wọ́n á máa ṣàlàyé àwọn nǹkan tí ó ń dùn wọ́n, báwọn èèyàn ṣe ń treat wọn lẹ́nu iṣẹ́, bí ìjọba gan ṣe ń ṣe wọ́n lẹ́nu iṣẹ́, wọ́n á máa sọ sókè, sọ̀rọ̀ sókè. Àmọ́ wọ́n ní lórí àwọn ẹ̀sùn kéékèèké wọ́n dájọ́ ikú fún Joe Hill. Joe Hill jẹ́ ẹni tí ó jẹ́ ẹni tó gbajúmọ̀ gidi gan lórí ká kọ orin fún àwọn IWW lọ́dún náà lọ́hùn. Congratulations, happy birthday to you. Lórí ọwọ́ tí bàbá wà yẹn kí n sáré débẹ̀ pàápàá. Lọ́dún 1918 láyàjọ́ ọjọ́ tòní. Congratulations. Lábí akọni ọkùnrin yẹn Nelson Mandela ìyẹn ní ìlú South Africa. Congratulations, happy birthday to you. Olóògbé Nelson Mandela tó fìgbà kan jẹ́ ààrẹ orílẹ̀-èdè South Africa rí. Òun la bí ní ìlú tó ń pè ní Wessel ìyẹn ní South Africa. Ó kú ní ọjọ́ karùn-ún oṣù kejìlá ọdún 2013. Ẹ kú àṣeyẹ ẹ̀mí aṣọ kọ́ ẹ. Àmọ́ ní ìlú South Africa lọ́jọ́ tòní. Wọ́n á máa kọrin happy birthday posthumous birthday fún Nelson Mandela. Àwọn èèyàn á máa ṣe ìwọ́de wọ́n á máa ṣe wẹ̀jẹwẹ̀mu wọ́n á máa dúpẹ́. At least àwọn náà ṣàkàntì ẹlẹ́yìn kan tó jákọ̀ọ́gun akọni gidi tó jáde tó jìjàǹgbara fún orílẹ̀-èdè South Africa. Lórúkọ Finest Born Radio àtàwọn ọ̀gá àtẹ̀mí. Èmi náà bá South Africa yọ. Ẹ wò ṣé mo lè mẹ́yọ̀ kan sí kí n tó máa lọ. Torí mo wojú aago yẹn dáadáa kò fi bẹ́ẹ̀ sí táì fún àkókò sẹ́ẹ̀. Lọ́dún 1984 láyàjọ́ ọjọ́ tòní lọ́dún 1984. July 18, 1984, 21 people were shot to death at McDonald's. James Oliver Huberty opens fire in a crowded McDonald's restaurant in San Isidro, California, killing 21 people and wounding 19 others with several semi-automatic weapons. Minutes earlier, Huberty had left home telling his wife, "I'm going hunting for humans." Huberty, who had a history of mental problems, lost his job in Ohio the previous year. He brought his family to San Diego and worked as a security guard until he was fired again. A month before the shooting, his wife claimed that Huberty called a mental health clinic to make an appointment for counseling, but was never called back. Huberty had a love affair with guns, keeping a small arsenal in his bedroom. Neighbors describe him as very angry.
ká ṣáà máa fúnra síra wa ká má sàsùn péye. kí n tún palẹ̀ pàápàá torí kò sí time fún àkókò sẹ́. ní ọdún 1984 láyàjọ́ ọjọ́ tòní arákùnrin kan tí wọ́n ń pè ní James Oliver Hubert wọ́n ló wọ gbajúgbajà ilé ìta oúnjẹ kan tí wọ́n ń pè ní McDonald's ìyẹn ní ìlú California. ó kọjú ìbọn sí àwọn èèyàn láàrin àwọn èrò. èèyàn 21 la gbọ́ pé ó gbé ẹ̀mí mì lọ́jọ́ náà lọ́hùn. tí èèyàn 19 sì farapa yánnayànna. ìyàwó ẹ̀ sọ pé kínní ṣe sí lára díẹ̀ ààrẹ ò fi bẹ́ẹ̀ pé dáadáa tẹ́lẹ̀ kó tó di kó pàdánù iṣẹ́ nílùú tó ń pè ní Ohio. lẹ́yìn ọdún kan tó ti bẹ̀rẹ̀ sí ní gbé ní ìlú Ohio ó palẹ̀ fámílì ẹ̀ wọ́n ní káwọn máa lọ San Diego. ìyàwó ẹ̀ ní láàárọ̀ ọjọ́ yẹn ó sọ fún òun pé òun fẹ́ lọ ṣọdẹ ó lóun ṣọdẹ èèyàn lọ. gbogbo aráyé o ẹ bá mi yọ̀. kó tó di pé ó bọ́ síta tó lọ dárú ọ̀ràn yìí wọ́n ní oṣù kan